ye sakri sakri saja jani tori woni ko baba leni bao baba ni iwo la ba ni se ho olohun wa eyan bodi lo ni pe bas dos didi Mohammed, Oko Debi, Oniji Sofi, Aye, Bobe, Aye, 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 Baba Radu, Baba Flemi Brothers, Aye, Olohunwa, Baba Radu, Baba Flemi Brothers, Aye, Oniji Sofi, Aye, Eni Eleni Kumani Bashe Reshe, Aye. Oh,
gbogbo le lo ni kin ki e igba odun odun kan ni olohun wa emi e to sodun yi a se pupo si lase iledumare oba oga wa oga mi oga gbogbo wa opo olohun wa olohun wa olohun wa ore re adayo eh aye re yelo ni temi aye asu eh iwa ko le gbe chuba olorun ko ni gbe olorun gbogbo abuja lowo eluwa o olorun happy birthday boss Bola production.